ní ọ̀bá ìnáni onyasik èmẹta bílé òkú rè mo ti sọkún bàbá ti ń sọkún ọ̀rẹ́ mo tọ̀ wá ní orúkọ Olúwa kò sì ṣe gírí kó má yà ní bàbá ṣe bẹ̀rù a kò mú nǹkan wá sáyé a sì mú nǹkan lọ ó ṣe mí láàánú ó sì jẹ́ ìbànújẹ́ ọkàn pé ọmọ mi Peter ó fàyè sílẹ̀ Peter olùmákin ó fàyè sílẹ̀. Yínká lọ Yínká ó ti kú Yínká kan náà Yínká ó ti tó. mo ń bá yín sọ̀rọ̀ mo ń bá yín sọ̀rọ̀ ẹni mi wọ́n ṣe gbọ́ ẹ ṣàfihàn má gba ìgbàgbọ́ jẹ́ o bàbá.